Ọlásùnkànmí sọ́jọ́ bí o ẹ bá ń kí bàbá Èjìrẹ́ sọ́jọ́ bí o ẹ bá ń kí Ọlámilékan kó gbó kó tọ́ o bàbá Rọ̀kíbá pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́kàn ń gbó pẹ̀lẹ́pẹ̀lẹ́ làdá ń dàgbà àdàgbà wewú níta àgùntàn ò gbọ́ pé orí rere tì rere o ire lónìí orí rẹ̀ àfire MC Body ní wá ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba mi ọ̀kan ṣoṣo tó dáhùn sí ọmọ alájà olówó orí tèmi nìkan ṣoṣo happy birthday to you ọkọ mi aláṣẹ àti olùdarí Amtex Finish Nigeria Limited civil engineer and consultant bẹ́ẹ̀ bá fẹ́ ralẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lé ilé alárànbarà ilé àrímọ̀lẹ̀ lọ àwòpadà sẹ́yìn tó ló ń tẹ̀jọba nínú ó yẹ pé MC Body sórí aago ìfọ̀kànbalẹ̀ ni wọ́n fi kọ́kọ́rọ́ léyìn lọ́wọ́ o ilé ọmọ alárẹ̀ ìtẹ̀lé ọmọ amóye gẹ̀ẹ́sọ̀ nílé bàbá tọ́bí ọlọ́mọ Musiliu ọmọ bàbá Làwálì ní sọ́jọ́ bí lóní ẹ̀ bá ń kọ́kọ́ mi dáadáa dúdú yẹmí dúdú paríọlá bàbá wàrísì bàbá àṣàbí tí ń jẹ́ Rọ̀kíbá ìtẹ̀lé ọmọ amóye gẹ̀ẹ́sọ̀ ọmọ dánìkan jẹrin ìtẹ̀lé ọmọ àgbàlá olódò ń gbòòrò ọmọ tẹ́pẹpẹ lórí ẹ̀lẹ́ ọmọ tìǹgbolú àgbààgbà gírì ilé o ọmọ èrè nìwà ọmọ aládìyẹ ògógó mọ́gọ̀ tí ń fẹ́ yẹn dùn kìngbìn nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ adìyẹ balókun aròrókun aròrẹ́dìyẹ ẹ̀yin lọ́mọ òun ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ mọ̀yọ̀mọ́ òun ṣe ni ò lè pa ni ẹ̀yin lọ́mọ adùn mádé adùn oṣù pẹ̀dìyẹ jẹ ẹ̀yin lọ́mọ onígbò mọ́dé ọmọ onígbò máwọ̀ ẹ̀yin lọ́mọ onígbò àjèjì kan gbọ́dọ̀ ọ̀wọ́ àjèjì tó bá wọn gbòòrò yóò dòun ẹ̀bọra nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ olówó ṣẹ̀ǹbáyé ìjẹ̀bú ló náwó dọ́là níjọ́hun kóyìnbó tó dé ìgbà tóyìnbó dé lówó ọ̀hún pọ̀ sí nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ abiṣu owó solóko bí ẹwẹ́lẹ́ ni wọ́n fi ń pé kékeré ìjẹ̀bú owó ní àgbààgbà ìjẹ̀bú owó ni wọ́n ní dúdú ìjẹ̀bú owó ni pupa ìjẹ̀bú owó ni ìtọ́ ìjẹ̀bú owó ni ìtọ̀ ìjẹ̀bú owó ni iwájú ìjẹ̀bú owó ni ẹ̀yìn ìjẹ̀bú owó ni ẹ̀gbẹ́ ìjẹ̀bú owó ni òsì ìjẹ̀bú owó ni ìjẹ̀bú ọmọ èrè nìwà towótowó ní ìjẹ̀bú ń jí towótowó ní ìjẹ̀bú ń sùn olómi ó ti ṣọdún ọdún èyí ò nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ̀ lágbára ọlọ́run ọba èmi mo pé lọ́la alájọkẹ́ olúwa rántí aya Làwálì ní kí ọ wí pé ìgbà ọdún láyé ìṣẹ́jú kan ni mo ní ire gbàǹgbà ire kàbìtì kó máa jẹ́ tèmi tìrẹ ti gbogbo ẹbí wa lágbára ọlọ́run ọba.